kó bí àgbàkan tó fọmọ owú sóńdì ọrùn lọ́jọ́ ọjọ́ sí owú yọ títí owú ro òkìní. ọ̀rọ̀ wá ní tètè kú mo ti rójọ ọ̀la lójú rẹ̀ ire gbogbo pamọ́ ọwọ́ wá. ire owó ire ọmọ ire àìkú ti ń ṣe báàlẹ̀ ọ̀rọ̀. oníràn ń gbé sọnù bí ò ṣe bí ọmọ ìgbò nígbàrí ọwọ́ rẹ̀ dànù. ewì lọ́lọ́ mo ní ọjà relé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. ilé ayé ará àdílèje ìwọ lọmọ lọ́yẹ̀ mọ́yìn ọ̀sẹ̀ ìdìbò wọn padà lẹ́sẹ̀ òkè. ìdí àlògbọ́n nìyí ta ẹran lóbì tó fi gbogbo owó kẹ́ni ẹlẹ́ni ń kawó olóbì ń sọ. bàbá yín ní olóbì ọmọ sọ̀mọ́ torí ibi tó owó ti wà lówó mọ̀mọ́ lọ. ẹ̀yin lọ́mọ ẹkùn kan mi ìnìdọ̀tí torí jẹran ọmọ ẹkùn kan mi ìnìdọ̀tí jẹ ẹkùn jẹ̀dọ̀. pọpẹ tọ́lé ọ̀yọ́ nìyí tẹ múrò ẹkùn ní gbósóńsórí. ó lé ọ̀yẹ́ ní ẹ mọ̀ ṣáájú kẹ́ ẹ mọ̀ fàwọ̀ bàbá òun kẹ́ni ẹ sì gbọ́dọ̀ kẹ́yìn kẹ́ ẹ mọ̀ fàwọ̀ bàbá òun kẹ́ni torí láàrin ẹkùn gbùngbùn ní bàbá òun kúkú ń gbé. ilé ọ̀yẹ́ ọmọ asọ̀yẹ́ kò tó soru ọ̀sẹ̀ rí wọ̀wọ̀ padà lẹ́sẹ̀ òkè. ìdí ọ̀lẹ́yẹ̀ ọ̀yẹ́dùn márùnkún ìdí ọ̀lẹ́lẹ̀ ọ̀yẹ́dùn márọ̀ ọ̀sà ìdí ọ̀lẹ́lẹ̀ ọ̀yẹ́dùn márọ̀ yọ̀lé káwáwẹ̀ ni ó ní bàbá. ewì lọ́lá mo mọ̀lé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ìdí àlògùn ọmọ ẹkùn tó tọ̀ yọ̀lé wa. ó ti sọdún eléyìí ná àjọ péjú ṣe tẹ̀mí ìtòwó tọmọ tẹ̀kú baálẹ̀ ọ̀rọ̀. ẹni tó bá ní ọmọdé lò ní dé bá ń lé èèyàn tó bá ní ọmọ bọ̀ wọ́n bá dáná ilé àjò.